Lórúkọ Olódùmarè ọba abániṣèyí tó ṣòro nínú ayé ẹni, òní mo fi ń kí gbogbo wa káàbọ̀ sínú oṣù tuntun. Ẹni abáwádé òlà ń bá relé, ẹni ajá bá wá lajá bá lọ. Bàtà yìí fẹlẹ́sẹ̀ sílẹ̀ adé afẹ́jì ìwòrì, èyí tí ó tẹjúmọ́ kápò rẹ̀ gírígírí. Ifá tẹjúmọ́ mi kó wò mí re, ẹni ó bá tẹjúmọ́ òun ní ń dolówó. Ifá tẹjúmọ́ mi kó wò mí re, ojú re òun là ń síwájé, ojú re òun là ń síwàtẹ́ ìlẹ̀kẹ̀. Èjì kókó ìwòrì, Ifá tẹjúmọ́ mi kó wò mí re. Gbogbo wa pátá a ò ní owó tì nígbà kọ̀ọ̀kan o. Ọ̀dá ẹ̀tọ́ kì í dá hán, ọ̀dá ìmọ́lẹ̀ kì í dá oòrùn, ọ̀dá owó ò ní dá ẹnì kọ̀ọ̀kan yín láṣẹ Olódùmarè. Bí ojúmọ́ bá mọ́, òye àlà pérégedé. Ojú kì í pọ́n iṣẹ́ àìmọ́là, ìpọ́njú ohun ìdààmú kò ní wọlé bá ẹnì kọ̀ọ̀kan wa o. Bọ́gẹ̀dẹ̀ bá pọ́n tinú rẹ̀ á dẹ̀, ara ò ní ní gbogbo wa láṣẹ Olódùmarè. Àrókalẹ̀ láṣọ ayaba, àwàkalẹ̀ ní ti yàrá, adíá fún asámọ̀ abùfọ́wùmọ̀. Odìmọ̀dìmọ̀ ní sọmọ ìkẹyìn wọn léńje léńje, wọ́n ní kí gbogbo wọn kí wọn rúbọ. Nítorí ajé wọ́n sì ṣe é, wọ́n ń lájé, wọ́n ń níre gbogbo. Wọ́n yanu kótó, orin bọ́ sí wọn lẹ́nu. Wọ́n ní odìmọ̀dìmọ̀ rere o, ò bá dìmọ̀ fún kó dìmọ̀ fárùn o. Kò sínà ire o, ò bá sínà fàjẹ́ kò sínà fàya. Má jẹ́ lé ọlọ́nà ó bàjẹ́, Olódùmarè yóò sínà ire gbogbo fún wa lóṣù yìí o. Ibi tá a ní kí gbégbé kó má gbé ibẹ̀ ní gbé, ibi a ní kẹ́kù yóò má tẹ ibẹ̀ ní tẹ̀. Ìpàkọ́ igun ní folújẹ̀rú àáké, adíá fún ìwòrì tí ṣèkẹta odù wáyé. Wọ́n ní kò ní ríbi gbé, wọ́n ní kó rúbọ ó sì rú. Wọ́n ní ibi tí wọ́n bá ní kí gbégbé má gbé ibẹ̀ ní gbé, ibi a ní kí tẹ̀tẹ̀ má tẹ̀ ibẹ̀ ní tẹ̀, ibi a ní kẹ́kù yẹ̀wò má gbé ibẹ̀ ló ti hewu orí gbúrúgbú. Ọwọ́ mi tewé onítìpẹ́tìpẹ́, àwa wọn láwùjọ lulẹ̀ yìí pẹ́pẹ́ lùwú ṣe nílé arọ́. Gbogbo wa pátá a ò ní kúléwe o. Igúnnugún kì í kúléwe, àdàgbàrá kòrò ní ti gbìn. Àwa mà ti di tẹ̀tẹ̀rẹ̀ gún igbódù o, àdàbọ̀ wá bá ìmùlẹ̀. Àìbọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́, àìsàn ní ṣe wá, kòkò larọ tawa yóò máa lé o. Ifá ní àgbàyẹ̀kúyẹ̀kú orí ìgbà, ìgbà òwò, àgbàyẹ̀kẹ̀tẹ̀ òṣọ̀kalẹ̀. Adíá fún ọlọ́mọ àwáyé èkú, wọ́n ní orí bọ èkú. Ó ṣe ikú òpá, ogún ọdún òní, òkè ń bẹ láìkú gbaingbain, gbaingbain ní tòkè, òkè òkè gbaingbain. Igba ọdún òní ò, gbaingbain ní tòkè, òkè òkè gbaingbain. Ìgbà gbogbo lòkè ń bẹ láìkú gbaingbain, gbaingbain ní tòkè, òkè òkè gbaingbain. Àní báwọn kúkú ọ̀wọ̀wọ̀, àní báwọn kúkú àpalàdọ̀, àní báwọn kúkú àgbámùyá kátá bí alákàn, àní fọjọ́ ọlọ́jọ́ lọ o. Gbogbo ẹni tó ń wojú Olódùmarè fọ́mọ, ẹ ó bí akọ àbíró, ẹ ó bí abo àbíyè. A kì í wọ́mọ tì lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ gidi, ọmọ yọyọ ni nílé aládé. Ọlẹ̀ ayọ̀ yóò sọ nínú yín láṣẹ Olódùmarè. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbọ́dọ̀ kó yàgàn ẹ̀ ní yàgàn. Gbogbo ohun tó ń dun kó wá lọ́kàn, Olódùmarè yóò bá yín gbọ́. Bí òjò bá rọ̀ sílẹ̀, ara tu ewé oko. Ayé gbogbo ẹni tó ń gbọ́ mi, tó ń wò mí, yóò gba ìtura o. Lẹ́nu iṣẹ́, lẹ́nu oko òwò wa gbogbo, a ò ní rí dààmú. Gbogbo oníṣẹ́ ọwọ́ àti oníṣòwò, ẹ ò ní pawó ẹjọ́ o. Gbogbo òṣìṣẹ́ ìjọba, ẹ ní lùfin ìjọba. Gbogbo arìnrìn àjò, ẹ ó máa gúnlẹ̀ láyọ̀. Bí òòrùn bá jáde nílé baba rẹ̀ láàárọ̀, bó bá dalẹ́ á padà sílé baba rẹ̀ dandan ni. Ẹnikẹ́ni nínú wa, a ò ní lájò àlọ́ òde o, a ò ní kú sọ́nà bí èéfín. Ẹni bá ní amọ́sẹ̀ tiwa lóṣù yìí, pòpòrò ìsín kì í bólókó náà ló kádún, akọ aláǹgbá kì í ṣẹ̀rùn méjì. Ìwọ ni yóò wọlé olúwa rẹ̀, obì ní ó bi ọ̀ràn sí olúwa rẹ̀ lọ́rùn. Àwa la ó máa jàkàrà wọn o. Ọ̀tá ò ní rí wa gbéṣe láṣẹ Olódùmarè. Àṣàṣe ayé ò ní ràn wá. Kí wọn tó lè rí wa gbéṣe, ó dọjọ́ aláta bá gorí ata kó tó reta. Ó dijọ́ olówó bá gorí òwò tó fi ń ràn wú. Ó dijọ́ oníṣu bá gorí iṣu tó fi ń waṣu. Ó dijọ́ olú ọ̀gán tó bá kó àkàrà tirẹ̀ lọ́jà tó bá rí ta. Ó dijọ́ ẹṣin bá yọ̀wó lórí sarasara. Ǹjẹ́ àṣẹ òrìṣà ẹnu mi o, àṣẹ òrìṣà ẹnu mi, àṣẹ òrìṣà ẹnu mi o, àṣẹ òrìṣà ẹnu mi. Èyí tí mo bá wí lolódùmarè ó gbà. Àṣẹ òrìṣà ẹnu mi, àṣẹ òrìṣà ẹnu mi o, àṣẹ òrìṣà ẹnu mi, àṣẹ òrìṣà ẹnu mi o, àṣẹ òrìṣà ẹnu mi. Èyí tí mo bá wí nírúmọlẹ̀ ó gbà. Àṣẹ òrìṣà ẹnu mi. Tó èyí tí mo wí lónìí, àròrọ̀ ọmọ wọ́ ṣẹ lóní kó ṣe oṣù lóní kó má sùnà. Awíyáre kì í wí tiẹ̀ kó má ṣẹ o.
Abíọ́dún ni mò ń jẹ́, bàbá mi ló ń Jọláwuyì. Ẹ má gbàgbé o láti subscribe sí YouTube channel mi ká lè máa gbádùn ara wa dáadáa. Ó tún dìgbà kan náà.